Akeredolu lọ bẹ́ẹ̀ kó padà wá mọ́ ikú ti ṣèkà ẹkú dóró erinwo ikú pakọ ni ọ lọ ẹ mọ́ kú ojú òpó dí àfẹ̀rẹ̀bòjò kú ẹnu ìsà ń ṣọ̀fọ̀ àṣebí tí láyé ayé ògùn títí lásán láyé ayé ọ̀jẹ́ kankan ìgbà ohun àsìkò ẹ̀dá láyé ó mọ níwọ̀n kò jù bíntín lásán láyé kò ṣeé wà máyà ikú Akeredolu ó ṣe ni ní kàyéfì ọba nínú jẹ́ bí eré Akeredolu ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ run ikú Akeredolu àdánù ńlá gidi ńlọ jẹ́ fún ìran Yorùbá àti gbogbo Nàìjíríà pátápátá ikú ti pa olùgbèjà fún gbogbo ọmọ Odùtọ́ dá ìwà àṣebó ti wí lọ a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ ó gbọ́ kú o ọmọ aládé gbogbo kí láti ṣèyí sí ikú ti pa olùgbèjà ikú pa lájàngbìlà ikú pa jìjàngbara ọwọ́ akubi tá a ti lè rí gómìnà tó láyà dé Ọ̀ṣọ́dọ̀ dàtún ní gómìnà tó gbójúgbónu nílẹ̀ Yorùbá tó tún lè bá wa sọ̀rọ̀ sókè ṣe bẹ́ẹ̀ rántí ní gbogbo àsìkò tọ́mọ Akeredolu dúró lórí òótọ́ fún ìran àwa Yorùbá tí ń pariwo tí ń ké lórí ààbò ilẹ̀ Oòduà ń dilé tóko níjọ́ táwọn ọ̀bàyéjẹ́ nínú àwọn darandaran tí wọ́n ń gbé nípa tí wọ́n ń pani tí wọ́n ń dá àwọn àgbẹ̀ lóró táwọn ajínigbé ń dààmú ìgboro táráyé ń sá gíjogíjo ṣe bá Akeredolu lọ́ba wa jagun ìgbàlà nígbà náà níjọ́ táwọn kan fapá jánu tíjọba àpapọ̀ náà ń bínú nítorí Àmọ̀tẹ́kùn lásìkò ìjọba Buhari ṣe bá Akeredolu ló dìde sí wọn tó fi yarí pátá bó yẹ ká láwọn tó lè kojú ogun gbígbé nípa ó ní ikọ̀ Àmọ̀tẹ́kùn lẹ́bọ tá a lè dà ká fi ṣẹ́gun wàhálà Akeredolu fàmọ̀tẹ́kùn dábọ̀ ọ̀rọ̀ tán ìdààmú mọ níwọ̀n bíntín kọ́ ariwo ìkan ò gbúdọ̀ jù kàn bíi tọlọ́fàmọ́jọ̀ láriwo tó tún papapa tó papapa tá a fi jà ààrẹ ní gúúsù ilẹ̀ yìí ṣé gbogbo yín ń gbọ́ làbárè gbogbo ẹni tó bá ń pa Akeredolu ò gbìyànjú rárá ìyàtọ̀ kọ́ sáwọn làwọn ń wí gbogbo èèyàn tó bá ń pa Akeredolu gbìyànjú bó ṣiṣẹ́ takuntakun wọ́n rí tiwọn sọ ìdí abá ni pé gbogbo ènìyàn kọ́ ni ó gba tèèyàn bó ti wù ká ṣiṣẹ́ eré láyé tó lójú ọmọ ẹ̀dá ènìyàn ojú ọmọ Awogbemi wọn pa Akeredolu wẹ̀yẹ́ kọ̀ọ̀kan tán nípò ìṣàkóso kó tó ra lákejì wọn ò sì polúwa Rotimi àkẹ́tì ògbìyànjú tó kó tó lọ sírìn àjò àlọ èdè mọ́ nítorí pé lánàá kankan kì í nírú ẹṣin aṣerere mọ́kù síbì kan ò sí láyé gbogbo bílà àti dáná alẹ́ adùn ọbẹ̀ lọ́sọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ mi rèé sí gómìnà tuntun gọ́vnà Lucky Orimisan Ayedatiwa ni mò ń wí gọ́vnà Lucky Ayedatiwa ẹ káàbọ̀ sórí àga agbára ayé ti wá da ti yín wà yìí o àmọ́ ẹ mọ́ tẹ́lẹ̀ lódì òdì ẹ ṣọ́ra fáwọn agbénikọ́lù ní òṣèlú àwọn ẹlẹ́nu màrímàjẹ àwọn agbẹ́kẹ̀yìndé abániwọ̀ràn bá àrídá àwọn olóṣèlú ìsọnù olóṣèlú àjọbẹ̀rí tí wọ́n torí ìmọ̀tara wọn tí wọ́n ń gbénikọ́lù ní èdè àìyedè tó wáyé kólúwa Rotimi Akeredolu tó kú ọwọ́ wọn ló wà ń bẹ̀ gọ́vnà Orimisan Ayedatiwa iṣẹ́ gidigidi ló ti délẹ̀ yìí o ẹ jọ̀ọ́ Mr. Gómìnà ẹ jọ̀ọ́ ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ondo ni ẹ jẹ́ kó jẹ wá lógún bá a ṣe lè gòkè àgbà lágbègbè tiwa ni ẹ jẹ́ kó ṣe kókó níjọba ibi àkẹ́tì fàdàgbà ìṣàkóso ìpínlẹ̀ Ondo rọ̀ sí ẹ múṣẹ́ ṣe níbẹ̀ gómìnà ẹ ṣiṣẹ́ kó tayọ tàkẹ́tì kéré ìjọba òṣèlú kárí ilé kó kárí tilé tóko ìpínlẹ̀ Ondo kí takọtabo sì jayé gbẹdẹmukẹ gbogbo ìkùnsínú tó bá kù ẹ dákun ẹja sí mẹ̀dọ̀ kò sóhun tá a fẹ́ rí gbà nínú ọ̀tẹ̀ gọ́vnà Lucky Orimisan Ayedatiwa àwọn òṣìṣẹ́ iléèwé gbogbo níṣe lọ́wọ́ ìyẹn Ondo State Polytechnic Ọ̀wọ̀ ni mò ń wí mò ń gbọ́ tí wọ́n láwọn òrówó ṣẹ́ gbà kí gọ́vnà Rotimi Akeredolu tó lọ láyé gọ́vnà Lucky Orimisan Ayedatiwa ẹ sanwó wọn àwọn ibi tó kù díẹ̀ káàtó t'Akeredolu ò mójútó kó tó kú ẹ ṣiṣẹ́ lórí rẹ̀ gómìnà ẹ fa ibi Akeredolu mọ́ra
ẹ ṣàtìlẹ́yìn fáyà àkẹ́tì ìyẹn Betty tó pàdánù ọkọ rẹ̀ sọ́wọ́ ọkú ẹni tọkàn lọ́mọ kẹ́ni ẹni kú láìròtẹ́lẹ̀ kọ́rọ́gbọ́ Betty aya Akeredolu Olúwa ọba ó tù ọ́ nínú ẹ ò ní rógun àkúfà. ẹ kú àṣẹǹdè o ẹ kú àṣẹǹdè akọni tó lọ gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá gbogbo ọba aládé gbogbo ọmọ Odùduwà gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo káríkárí gbogbo ọmọ Ọ̀wọ̀ ẹ kú ìpapòdà ojúlówó ọmọ yín tó lọ ẹ ò ní rírú eléyìí mọ́ o lágbára Elédùà lókè. Rotimi Akeredolu Àkẹ́tì ó digbére o akọni níwájú adájọ́ amòfin àgbà adúró ṣinṣin lórí òótọ́ ó tún dijọ́ ẹni bá ń jọ ẹni téèyàn bá ń jọ èèyàn ọ̀dẹ́rìnà kó dojú àlá ọkọ̀ gbogbo alákatakítí ọkọ̀ gbogbo oníjàgídíjàgan tó fẹ́ fogun kó wa lọ ìbẹ̀rù fún gbogbo àjòjì tí ń bónílé dulé tí ń bónílẹ̀ dulẹ̀ erin lákàtàbú bàbá jídé ó tún di níjọ́ míì. Rotimi Akeredolu ọkọ Betty àna Anyanwu ó ti ṣe wọ́n tó lè ṣe kó tó lọ sinmi gbogbo àwọn èèyàn tó kù sáyé ló kù ká múra ọ̀rẹ́ wa má fi kú yọ ẹnikẹ́ni ọjọ́ tí kò pani kò sẹ́ni tó yé ìgbà àtàsìkò tí kò wọlé mú ni kò yé èèyàn. Ojú Awogbemi mo kọrin arò èyí mo dúró ná mo tún padà bọ̀ nínú apá kejì orin kétí wọ́n mọ́kà tún gbọ́ mo tún padà bọ̀.